kálẹ́ ẹ kú iṣẹ́ òní ẹ kú ọ̀tọ̀ọ̀rọ̀ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló ń dé láti sójú ìròyìn iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde oníròyìn Jídé Morúnfólú ẹ gbọ́ ìròyìn náà. Ọ̀rànfẹ̀ onílé iná ọba Abíọ́dún Olúwarótìmí Mọ̀látò ti fi ìdí rẹ̀ múlẹ̀ pàtàkì ìsopọ̀ àṣà okòóléníẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ìran Ọ̀rànfẹ̀ onílé iná ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìbárẹ́pọ̀ àti àlèyáni nípa. Ọba aláyé náà sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ń ṣe àgbékalẹ̀ adé òró àti randíran sí ọba Ọmọlólú Adéwálé Òdùkọ̀yà Ọ̀ráfìóyè kìíní Olùránṣanwá ti Ìránṣanwá ti agbègbè ìlú Ìjẹ̀bú Òde. Ẹ gbọ́ síwájú sí i láti ẹnu akọ̀ròyìn wa Agboola Elúfowójú. Ìlú Ránṣanwá ni ó kún fún ijó àti ayọ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ bíbí ìlú náà lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ṣe péjọ sí ààfin ọba Olúránṣanwá ti Ránṣanwá fún ayẹyẹ gbígba adé ìṣẹ̀ǹbáyé tí a mọ̀ sí adé òró, èyí tí wọ́n fún ọba Ọmọlólú Adéwálé Òdùkọ̀yà Ọ̀ráfìóyè kìíní Olúránṣanwá àti Ránṣanwá Ìjẹ̀bú Òde. Ayẹyẹ náà ló gbéra sọ pẹ̀lú bí ikọ̀ ọba Bíọ́dún Mọ̀látò tó jẹ́ Ọ̀rànfẹ̀ onílé iná pẹ̀lú àwọn ìṣòro rẹ̀ láti ìlú Ilé-Ifẹ̀ ṣe péjọ síbi ayẹyẹ náà. Èyí ló tẹ̀lé bí wọ́n ṣe ìwúre fún ọba aláyé náà tí í ṣe Olúránṣanwá, àwọn ẹbí rẹ̀, gbogbo ọmọ ìlú Ìránṣanwá àti gbogbo akilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀ pé kí àlàáfíà jọba lákòókò ọba Ọmọlólú Adéwálé Òdùkọ̀yà. Alálẹ̀ mọ̀ kọrin o, àwọn ètò ilé ẹjọ́ mọ̀ kọrin o, àwọn ètò àgbáyé kọ́mọ̀ padà lẹ́yìn o, láti tí ọkàn yìí kó balẹ̀, ẹni ní kó dùn. Kábíyèsí tí wọ́n gbé adé òró ti Ọ̀rànfẹ̀ onílé iná lé lórí. Wọ́n ti mọ ibi tí wọ́n ti wá, wọ́n ti mọ ìṣẹ̀dálẹ̀ wọn, wọ́n dẹ̀ ti mọ nǹkan táwọn lè ṣe torí àwọn ìran kan ṣì ń bọ̀ tó yẹ pé èyí táwa ń ṣe lénìí ìtàn ni fún wọn lọ́la. Pẹ̀lú adé tá a gbà lénìí a mọ̀ pé oríire là á fi ṣe ní ilẹ̀ Ránṣanwá agbára Ọlọ́run. ẹ̀yin náà dẹ̀ ti rẹ̀ nu lẹ̀ ti rẹ̀ nà kọ́ pé kì í ṣe ọba tá a gbé pamọ́ tán wọn láti Ilé-Ifẹ̀ tán ṣe lé ọba gidi ni ọpẹ́ ní fọlọ́run àti gbogbo tó ràn án lọ́wọ́. Gbogbo àwọn ọmọ Ọ̀rànfẹ̀ tí wọ́n tẹ̀dó kiri tí wọ́n jẹ́ ọba 520 ni wọ́n tí Olúránṣanwá jẹ́ ìkan nínú wọn. Kábíyèsí Olúránṣanwá àti àwọn tí wọ́n kọ̀wọ́ tẹ̀lé wọ́n ṣàbẹ̀wò sí àwọn ibi tó ṣe kókó tó jẹ́ ibi ìṣẹ̀ǹbáyé ní ìlú náà tí wọ́n sì gbàdúrà. Nígbà tó ń sọ̀rọ̀ ọba Abíọ́dún Olúwarótìmí Mọ̀látò ṣàlàyé pé ayẹyẹ náà ló ṣàfihàn àjọṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin gbogbo okòóléníẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ìlú tó jẹ́ ti Ọ̀rànfẹ̀ onílé iná. Olúránṣanwá ti ìlú Ìjẹ̀bú bíbáyìí ọmọ Ọ̀rànfẹ̀ ni, so a wá láti Ilé-Ifẹ̀ láti ilé bàbá ẹ̀ láti wá fún ní adé ìṣẹ̀ǹbáyé. Adé pọ̀ káàkiri ó tu òjìrì ṣe rí adé tó gbà lé ní adé ìṣẹ̀ǹbáyé ni ìlú yìí máa rí ìyàtọ̀ nínú adé ìṣẹ̀ǹbáyé. Agboola Elúfowójú ló ń jábọ̀ ìròyìn. Àwọn àjọ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba civil society organizations lábẹ́ àwọn ọmọ Nàìjíríà ti fìmọ̀ ṣọ̀kan láti gbógun ti ìwà sùmọ̀mí ti ṣe ètò ìwọ́de níwọ́rọ́wọ́ lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin láti fi àwọn ẹ̀hónú àti ìrètí wọn hàn láti ọ̀dọ̀ ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí ààbò tí ó mẹ́hẹ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ọlájídé Bello tí ó ń jábọ̀ ìròyìn sọ wípé àkòrí ètò ìwọ́de náà ní orílẹ̀-èdè kan ohun kan èrè ìdí kan lápapọ̀ a lè kọ́ Nàìjíríà tí ó wà láàbò. Àwọn obìnrin Nàìjíríà lábẹ́ àbúradà ìgbìmọ̀ àwùjọ àwọn obìnrin lápapọ̀ the National Council of Women Societies
ti kún fún àdúrà gbígbà jákèjádò orílẹ̀-èdè yìí fún ìdásí láti ọ̀run wá láti jẹ́ kí àwọn ọmọdé àti àgbàlagbà tí wọ́n ṣì wà ní àkàtà àwọn ajínigbé ní ibi gbogbo ní orílẹ̀-èdè yìí gba ìdáǹdè àti ìtúsílẹ̀. Akọ̀ròyìn wa Ngozi Teknikio jábọ̀ wípé ètò àdúrà náà wáyé ní olú ìlú Àbújá tí olú ìlú ìyá àjọ ìgbìmọ̀ náà tí ó ń ṣe agbátẹrù rẹ̀. Ìjọba àpapọ̀ ti tẹpẹlẹ mọ́ ìfijìn rẹ̀ láti jẹ́ kí ètò ìjọba àwarawa gbígbé lárugẹ àjùṣe àti lárí dájú wípé ètò òṣèlú àwarawa tí ó kún fún ojú ìwọ̀n tẹ̀síwájú láti jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà jẹ mùdùmúdù ètò ìjọba àwarawa. Akọ̀wé ìjọba àpapọ̀ Sẹ́nẹ́tọ̀ George Akume ni ó ń fi ìdánilójú yìí hàn níbi ìkórajọpọ̀ àwọn oníròyìn àgbáyé tí ó wáyé láti sàmì ọdún 27 ayẹyẹ òṣèlú àwarawa ní ìlú Àbújá. Ọ̀gá àgbà yanyan ọlọ́pàá Ọlátúnjí Dìísù ti pàṣẹ ìwòfínfín láti mú àtúnṣe ìrólágbára àti ọgbọ́n àtinúdá ìjáfáfá láti jáwé sóbì sí ààbò jákèjádò orílẹ̀-èdè yìí. Ó tún pàṣẹ fún ìmọ̀kun àwọn ẹkùn ààbò tí ó ní ìgbárùkùtì àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ nínú àti láti mú ìbáṣepọ̀ láàrin àwọn ìpínlẹ̀ láti kojú ètò ààbò tí ó mẹ́hẹ pàápàá jùlọ jínigbé. Àṣẹ yìí ló jáde nígbà tí àwọn ọ̀gá àgbà ọlọ́pàá ń ṣe ìpàdé ọgbọ́n inú àwọn alákòóso. Ẹ̀yin ará, ìpéjú ní àlàáfíà ibi tá a fi ìròyìn tòní ìtìsínú egbòde ọ̀dà lọ́lọ́ àròbí kó tó dìgbà náà ká sùn re ó dàárọ̀.